Ifanijigi, Ifá mo gbọ́rọ̀ kan. Ifanijigi o, Ifá mo gbọ́rọ̀ kan. Wọ́n ní wá joyè Ilésan mi o. Ọ̀rúnmìlà ó kú àbọ̀. Mo kí wa ní gbèjègbèjọ ẹ̀ǹdínlógún olúfẹ̀. Mo kí wa ní méje ọlọ́kànràn, mo kí wa ní olùmú, mo kí wa ní wọ̀nràn níbi tójú máa retí tí mọ́ wá sílé ayé. Mo ń fi àkókò yìí, mo ń fẹ́ kí ẹ mọ rírì àti pàtàkì ilé-iṣẹ́ eléyìí tí ń jẹ́ Ifanijigi. Ló jẹ́ kí n mórin wọn kí n fi wọnú ilé o. Nítorí pé ìyá ni wúrà, bàbá ni jíngí. Àti jíngí àti díngí, ìlò èdè nílànà ìbílẹ̀ kọ̀ọ̀kan ń ló fà á tó fi jẹ́ pé níbòmí a lè sọ pé jíngí, a lè sọ pé díngí. Bí a ṣe wá jẹ́ wúrà tí bàbá jẹ́ jíngí tó jẹ́ díngí ẹni, ó túmọ̀ sí pé iléeṣẹ́ yìí jẹ́ iléeṣẹ́ orísun bàbá. Orísun bàbá tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Bàbá ń sọ nípa bàbá léyìí tá a dárúkọ pẹ̀lú jíngí tá a sọ yìí. Ẹ̀rí bí àwọn eléyìí ní iléeṣẹ́ tó jẹ́ pé àtèdè ní àtàṣà ní àti ìgbélárugẹ ìṣẹ̀ṣe ni wọ́n ń gbìyànjú lórí ẹ̀ nítorí kí àbùkù àti ẹ̀tẹ́ kó má bàa ṣe débá. Ọ̀rúnmìlà sọ nínú Igbe Alára, ó ní ẹlẹ́mọ̀sọ́lẹ̀ ẹlẹ́mọ̀sọ́wò túbúẹ́búẹ́, ajagunà lájagunà ákànkìkì, òkìmí náà mo jẹ́ ọ̀nà ọ̀rọ̀ òwe wọn jọra wọn díbá fún Ọ̀rúnmìlà òpìtàn. Bàbá ní sáwúrẹ́ rékè adó, ǹjẹ́ Ifá pẹ̀lẹ́ o, ṣé bí ìwọ ni bàbá, mímọ̀ láàmọ̀ ọ́, ń lọ ṣe sùn sírì. Ọ̀rúnmìlà pẹ̀lẹ́ o, ṣé bí ìwọ ni bàbá, mímọ̀ láàmọ̀ ọ́, ń lọ ṣe sùn sójò. Ifá pẹ̀lẹ́ o, ṣé bí ìwọ ni bàbá, mímọ̀ láàmọ̀ ọ́, ń lọ ṣe sùn sóòrùn. Nígbà tí a ti wá rí pé ìyá ni wúrà tí bàbá sì jẹ́ jíngí ẹni, ẹ wo bí tí wọ́n ti mórúkọ ìjìnlẹ̀ ọ̀rọ̀ yìí, pàtàkì ọ̀rọ̀ yìí tí wọ́n ti mú jáde pé bàbá ni jíngí. Ìjẹ́ jíngí wọn bí wọ́n ṣe pàtàkì gẹ́gẹ́ bí ipò bàbá. Láṣẹ wá ń sọ fún gbogbo ojú tí ń wò wá lọ́kùnrin lóbìnrin pé ilé iṣẹ́ yìí gbogbo tí wọ́n bá ti ń ṣàfihàn rẹ̀ sórí afẹ́fẹ́, ẹ jẹ́ ká máa wò ó nítorí pé wọ́n ní figbá kan bọ̀ kan nínú. Wọ́n ní figbá kan, wọ́n ní fi bọ ìkan nínú. Wọ́n sì ní sọ ìtàn tàbí ohun tí kò bá gbà, kò bá ṣà, kò bẹ́sìn, wọ́n ní sọ fọmọ aráyé. Nítorí ẹ̀ la ṣe ń fọwọ́ ilé-iṣẹ́ yìí gbáyà pé Ifanijigi ilé-iṣẹ́ tó tó bàbá ṣe fún àwọn tí ń pera wọn ní bàbá ni. Orúkọ mi ò yí padà, Ifangelist Adeifa Iwalesin. Ire o.